drag Iyabo Ojo. Kí ló dé tó take it personal. Ṣé wọ́n nìkan ni? Kí ló ṣẹlẹ̀? Èwo ni black bonnet ọ̀ràn? You are being emotional. Ṣé o fẹ́ kó Peluprincess tami báwo ni àlàyé má bá godmother argue tó bá di bọ́ọ̀tà kó kàn bẹ́ẹ̀ tó bá sọ pé kíní kan sọ pé ó ti gbọ́ kan sọ pé kó má bínú sóyè ẹ̀sìn ibi tèmi ti wọ́n ṣẹ́ nìyẹn. Baba Ijesa, your matter is more of a spiritual. Ogun jà ẹ́, èdè ń dì ẹ́, àṣàṣì ràn ẹ́, o ò rí mú bọ́. Ó need láti go back to jail. ọ̀nà tó ń tọ̀ ń sìn nìyẹn wọ́n máa revisit case ẹ̀ wọ́n máa Exactly. case they're gonna send him back. ìyẹn dẹ̀ máa yọ lẹ́sẹ̀ lẹ́gàn ó máa fún problem ọlọ́mọ yẹ kó padà sẹ́wọ̀n báyìí o. Ẹni tó wá fẹ́ máa push yẹn kò lè fly ó kàn máa further get into trouble ni because nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bó nǹkan tó ń sọ yẹn kí ni nǹkan tó lè change àwọn tó ń dárúkọ yẹn kí ni nǹkan tó. Baba Ijesa, the day you were sentenced 0.1 second the minute you're sent. Baba Ijesa, your matter is more of a spiritual. Ogun jà ẹ́, èdè ń dì ẹ́, àṣàṣì ràn ẹ́, o ò rí mú bọ́. If you are very, very smart and you are very, very intelligent, some people are very gullible. And let me assume that I am part of the gullible people. If you remember very well, the different parts that I played when your incident happened, the different parts that I played, you saw Adetoun in different forms, in 3 different forms. And the day you were sentenced, remember the statement that you made. Few weeks, about a week before you came out of prison, do you remember the phone call that you made to some people? And those people said they couldn't do anything unless they contacted me, and they contacted me. Do you remember your first reaction? And do you remember the correction? Now, sorry, I don't argue with people when I say things. Do you remember at the film location, I'm retreating because of what you said. You see, I would not have said anything concerning your coming back. But the fact that you are still disrespecting the integrity and the dignity of a girl child. I always tell people that when there are situations, all of us should learn to come together. Not as individuals, because your interview obviously indicates that you have individual problems with some specific people. But I'm looking into the indebtedness of what your case is all about, is to the girl child. And we owe every girl child the responsibility to protect them and to dignify them. Mori any location. Me o she movie relaye mi. Toyin was the first person. Me, you, Baba Rainbow. Bada Shaggy. Somewhere in Adanleki Conservative, what do they call it? I can't remember. Do you remember I saw you? You greeted me and I called you. Money as you say obìnrin wà lọ́wọ́ ẹ. Money o de ń lọ ẹ̀wọ̀n. So not to pay most of it find John alone. You see, when some of you see people like us, you think that we are mediocres or we are non-entities. But thank God for divine spirituality. You waved it off. Few weeks before you went to jail, or a few months, let me say, I saw you at Oregun on the left-hand side where they sell generator. I rolled down my glass and I called you again. I don't look for people around me, oh. Yeah? But I'm not going to make this about myself. Most of my money I do right ba. Ijesa. Dimu. Now you are talking, you are a very good talker, you are a very good mental manipulator. It's very good. That is your own gift. But I have a few questions to ask you. If you were set up to come and act a movie, as a responsible man, who will ever write a script that you should be licking the fingers and the body up until you start touching a minor? What kind of script is that? Can you show us a copy of the script? How do you want, what are you trying to explain in the movie? So you as a responsible man, a father, you get to a movie location and they tell you to come and be licking the body, to come and sexualize the minor, and you went ahead and did it. Under which cameras? In a studio, in a movie scene, there is a director, there is light, there is a power. What do you call that? In continuity and all of that.
Rather, in that location, it was only a CCTV that was set up. One so even if somebody, a minor, had said, so person did this to me, and they brought you because the police wanted proof, and you started to lick the finger. You see, unfortunately, a lot has happened. And I want to, as much as possible, stay away from that a lot has happened, because I don't want to come low to some levels that I have to put myself for the sake of humanity or trying to speak for the girl child. Ijesa, yakori ekpe o. Mo sọ fún ẹ. Mo ládùúrà ẹ gbà, ogun ẹ ò ṣẹ́. You see these interviews you are granting up and down. You better just stop it. Abiola, you should take that interview down. I think you should just respect the girl child and take down that video. You can archive it. You have it for future purposes. But not people should go and be viewing it. Because the more they view it, the more money you make. We all have platforms. And we all want to give everybody an opportunity. But Baba, to fight your battles with the people that you're fighting it with, whatever parties are involved. But please, don't you ever say that you did not do this, you did. Even in a movie location, the fact that you touched a minor is a criminal offense. Let us even assume that you were shooting a movie. So plus you, plus the producer, plus all of you, y'all gotta go down for that. So somebody calls you to a movie location, and they tell you to be sexually assaulting a minor. And as a responsible, right-thinking person, you picked up that role and you acted it. I remember somebody asked me a very simple question that time when that issue happened. Only Baba Ijesa was dating Princess at that time. That so is not this. I said, listen, Baba Ijesa and Princess are adults. So does it mean that if Baba Ijesa marries Princess, Baba Ijesa cannot protect Princess children? So does that give Baba Ijesa the audacity to touch Princess child? Whatever two adults are doing is nobody's business. However you help yourself or you intertwine yourselves is nobody's business. The bottom line is a minor was involved. Baba Ijesa, hey, Mati Woli Soro. Mo ti sọ fún ẹ o. Mo sọ fún ẹ wí kó tó kúrò lẹ́wọ̀n. Ìbílẹ̀, when we added him to the call, you remember what he said? You couldn't say what. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. What you did to him in a human being has ever heard it before. Ṣebí ọ̀rọ̀ obìnrin náà ni. Ṣùgbọ́n ogun ẹ ò tí ì ṣẹ́ o. Baba Ijesa, èmi dé tó ni mo sọ bẹ́ẹ̀. Orúkọ mi ti wòlíì. There's never a thing I say I'll never come to pass except you people don't want to regard it. Mo sọ fún enjoy money adu money tó bá ṣe ń jáde lẹ́wọ̀n ní next week. Money kò tètè face spiritual cleansing, spiritual life where o wá bọ́ sórí social media, òun wíjọ́ kábàkàbà, òun wá public sentiment. Ṣùgbọ́n ẹkún àdásùn ẹ tó bá kú ìwọ nìkan àti ṣẹ̀dá ẹ ó wà nílẹ̀. Mo wà nù ẹ o. I'm only talking because you are still disrespecting the girl child. You are still, to this point, disrespecting the girl child. But let me warn you. I told you at a movie location, it happened. When I came to the police station, when they called me, because of the prophecy that I saw and I told you, I stood in the place of somebody who is protecting the girl child. At the location, you met me, you saw me in the capacity of a prophetess. And the day you were sentenced, on you my dead low man on me learn what they are on me learn. If you come around and one, echo le tasio romaje money. Is here. If you had listened to the truth and you went on your knees and you reconciled and you prayed, oh my Maria one year, oh my Ranuba. Ṣùgbọ́n torí pé ogun ẹ ò tí ṣe, òun ló ṣe ń ṣe kábàkàbàkiri. Jẹ́ kí orí ẹ kó pé, jẹ́ kí ìyẹ́ kó ṣí. Ó wá tú di ara ẹ̀ síta gidi gan ni. Ó tún dúpẹ́ lọ́wọ́ Fábíyì. Ètò ẹ̀kọ́ ti gé okú ẹ̀dá. Abiola just made a fool of herself. Big mistake ni màá yẹn ṣe o. Ọmọ bíi eléyìí, ó dẹ̀ bẹ̀ sí
ó mú ọwọ́ ọmọ ẹbí ẹni ó bẹ̀rẹ̀ sí ń gbẹ́nu sí ara ọmọ yẹn. Ó tún jẹ́ ká mọ̀ pé òun mọ̀ pé wọ́n ń record. Ó ní àwọn fẹ́ fi ṣe rehearsal. Ó lóun mọ̀ pé wọ́n máa lo against òun. The real video gangan ni wọ́n mú lọ sí court. There was no censoring in court. That was why he was sentenced. Ó kọrin lórí ilé òtó. ẹnìkan ló kọ tó fi sílẹ̀ bẹ́ẹ̀ a máa rí àwọn èèyàn kan wọ́n máa pìtì ẹ̀. Ó lóun tún fẹ́ ṣe múfì òwe yẹn gbọ́ o. Bẹ́ẹ̀ lọ wá tráfíkì ni. ẹnìkan ti fún ní àwọn owó kan pé àní mo fẹ́ kó wá cause distraction lásìkò yìí. sọ́lọ̀ yẹ kó gbé wá rárá. Ẹnu bí ọlọ́fẹ́ kan ní sẹ́, olùṣèlógo podcast, nẹ́ẹ̀sì tẹ máa gbọ́, ẹjọ́ ká dáwọ́ fún bàbá yìí. Ó ní kì í ṣe pé òun fẹ́ bẹ̀bẹ̀, ó ní bàbá yìí ló ní kó òun bẹ̀, kì í ṣe pé bóyá òun bẹ̀bẹ̀ pé òun wà guilty. Was not even hard enough. He's not remorseful at all. Lọ́sí bí ọlọ́ba ṣe ń bọ̀ lọ ni, kò ní gbé irú èèyàn bẹ́ẹ̀ wá, kò máa fúnra láti white wash ẹ̀ fáwọn Bíọ́lá kò ní dáa fún ẹ. Fún eléyìí tó ṣe tó wá gbé bàbá Ìjẹ̀ṣà wá sí ojú wa. Ní nǹkan táwọn fúnra wá rí tó jẹ́ ká máa rántí nǹkan tá à ń try láti move on to leave it behind us. Ó ti traumatize mi lẹ́nu. Fídíò yẹn tí mò ń wò ó dẹ̀ pé kí n máa bì. Káàrí bó ṣe ń ṣọwọ́ ọmọ ẹ̀ bó ṣe mọ̀ pé kí ló máa ń tíkù èèyàn ni. Ọmọ eléyìí ó ní tó bá mọ̀ bí kí ọmọ lóun máa kọ́ ọmọ máa kọ̀ nǹkan ó palẹ̀ ó lá máa fọwọ́ pa lára. Can you imagine? Yes. And she didn't tell me until we got to the US. Ètò ìbá sọ fún mi kò sí kan tí tíṣà yẹn lè ṣe fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ní sọ̀rọ̀ tó máa dákẹ́. Eléyìí tó ṣe fún mi kọ́ ọ̀rẹ́ ọ̀nkù mi ni. Wọ́n ti wọnú ilé wa báyìí. Tó bá ti di pé ọ̀nkù mi ò sí ilé. Báwo ni bó ṣe máa ń kí mi nìyẹn? Báwo ni àwa fọwọ́ gbá ọ̀nà mi bí eléyìí? Ọjọ́ tí mo gbọ́ pé ó ti kú mo ní ó máa tú ikú kú ni. Láti rí pé wẹ̀dá mi ò sí nígbà tí mo máa sá jáde kúrò nílé. Because of nǹkan tó máa ṣe fún mi, yes. Some people are not even bold enough to talk about it. Ẹlòmíì experience ẹ̀ lọ́wọ́ pastor ẹ̀. Ẹlòmíì experience ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀. Ẹlòmíì lọ́wọ́ uncle ẹ̀. Ẹlòmíì lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. face me and slap lèmi gbé dàgbà àwọn kàlábàlà bàbá gbélé wèrè ni wọ́n ṣe máa dúró sẹ́nu ọ̀nà rẹ tó máa yọ okó jáde. Ilé ọkọ ni mo wà mí tí ì sọ fún mọ́ èmi dọ́là. Wọ́n máa fi 50 kọ́bọ̀ sẹ́gbẹ́. Wọ́n máa fi ọwọ́ sí mú okó yẹn dání báyìí wọ́n máa fọwọ́ tún mú 50 kọ́bọ̀ wọ́n máa mí báyìí. Ẹ̀yẹ wá ìmájì ọmọ tó ti ń pa nírú táìmù yìí. Ṣé kò ní gba owó yẹn lọ́wọ́ wọn kó lọ? Ó máa wọlé tì wọ́n. Mo fi orúkọ bọ ọmọ lálọ́dún wa yẹn láṣìírí bó ṣe máa ń rún mọ́lẹ̀ nìyẹn níwájú Ọlọ́run àtẹ̀yìn. Akéré gan-an ṣe rí gbogbo nǹkan téèyàn mọ̀ sí ká ní pé ìgbà nìyẹn ẹ̀wọ̀n ló máa wà báyìí náà. Ẹ̀wọ̀n ló máa kú sí. Àti ní boldness láti lè sọ fún wọn parents wa. A lè sọ̀rọ̀ so many things làwọn mọ̀ ń pamọ́ra. Ó máa yọjú wò wá bí ta ti ń wẹ̀. Ìkan lára àwọn pedophile nínú compound wọn yẹn tá a bá tún wẹ̀ báyìí ìtòrò lórúkọ ẹ̀ á tún máa lọ yọjú. A lọ pọ́n òkè torí pé ó fẹ́ wo èrò èèyàn tó ń wẹ̀. A lọ pọ́n òkè bedroom kejì. Mo tọ̀ sínú rọ́bà bíi eléyìí, mo tọ̀ sínú ike tí mo fẹ́ fi wẹ̀. Mo tọ̀ sí lójú gbalagbà. Gbẹ̀yìn báyìí tó bá ti dá lọ́mọ ní ẹ̀yà lọ gbálẹ̀ wẹ̀ lọ túnú yàrá ṣe gbọ́ àwọn èèyàn máa wá tà. Àní mo dẹ̀ fẹ́ lọ gbálẹ̀ báyìí tó pásẹ̀jì báyìí. Má yẹ dé mú mi mọ́kànnà ẹ mọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbóyàn ó dẹ̀ fún mi lọ́mú. Mú yẹ dé dùn mí mo dẹ̀ ń sunkún ìjẹ́lẹ̀ sọ síta. Lásìgbà tá a ṣe ń gbọ́mọ̀ yìí ó máa ń dùn yàn. Ẹ bá sọ fún ma bìlíìfù mi. Mo dẹ̀ ṣépè fún mo ní Ọlọ́run ní bá mi fúnre fún Julius níbi tó bá wà. Julius àti ẹ̀ ti kú dànù tí ò bá ti kú mọ́tò ló máa pa. Àìgbọ́n náà ló ti fẹ́ kú tán. Ikú ẹ̀sìn náà máa ń kú. Bàbá Ìjẹ̀ṣà yẹn wá bí asán ló ń sọ. Shame on Biola. Why tó máa fi gbọ́ tí mo interview yẹn iṣẹ́ màá àti Biola àti bàbá Ìjẹ̀ṣà lòun mi kan jọ kó wọn padà sẹ́wọ̀n yẹn. Obìnrin náà ń ṣe bóyá Biola náà ti ṣe kọ́ báyẹn kékeré má bínú torí tó sọ. Ó síbò ẹ kúkú rí sọ. Wọ́n máa ń gbókò àwọn ọlọ́mọ sẹ́nu. Ó tún wá fún ní platform láti jẹ́ kó sọ pé ọmọ Ìyábọ̀ Òjó òun ló are you mad? Àwọn ni wọ́n máa ń kó àwọn ọmọ Ìyábọ̀ Òjó tí òun. Òun ṣe báwọn sùn. What are you saying? Ìyábọ̀ máa ń fọ ọmọ ilẹ̀ pẹ̀lú ẹni tó ti ṣe kíní pẹ̀lú àwọn mi fẹ́ dá. Ó lè mọ pé ọ̀rọ̀ ló máa fẹ́ drag Ìyábọ̀ Òjó. That's evil. It doesn't look sober. Kó fowó sórí téèbù ẹ̀ tó ń ṣòwò mi kí n jí kíní pọ́sẹ̀tì mi yọ. Sórí mi pé nìyí. Ìsìn ilé mi ló wá o. Mo mú owó rọra gbèsègbè tẹlifíṣàn. Ọmọdé ní kámẹ́rà nulẹ̀. Ó wá mú owó yẹn mi dẹ̀ fẹ́ set up tẹ́lẹ̀ ni. Ó wá mú. Wàá wá ṣẹ̀ wá jáde wá sọ fáwọn èèyàn pé ó set mi up ni bọ̀dá olè ni ẹ́. Wọ́n ní molest ọmọ kan tó jẹ́ underage. Àwa tá a jó lólùfẹ́ yín ọkàn wa bàjẹ́ inú wa pòrúurú. A gbàgbọ́. A ní kò lè ṣẹlẹ̀. Ìdí tá a dẹ̀ fi sọ wípé kò lè ṣẹlẹ̀ ni wípé ìfẹ́ tá a ní sí yín pé rárá. A ní gbà. Ìdí nìyí tó jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde láti defend yín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wú antecedent Princess Jade. Wọ́n ní ó ṣeé ṣe àwọn ọlọ́pọlọ pípé ní ó ṣeé ṣe kí nǹkan kan wà láàrin ẹ̀yin àti Princess. Kẹ́ wá sọ wípé ẹ ṣe mọ́ kí Princess wá fẹ́ fi ìyẹn set yín up. Àwọn kan ní ó ṣeé ṣe kó jẹ́ wípé Princess ti ń gbé irú àwọn underage bẹ́ẹ̀ yẹn fún yín. Kó jẹ́ wípé partner in crime ni yín. Kó wá jẹ́ pé ìjà dé láàrin yín tó rìn dòwe on wá set yín up. You know, because we love you. A fẹ́ kó rí bẹ́ẹ̀ inú wa pòrúurú à ń fún yín ní benefit of doubt. Boom bí Ìyábọ̀ Òjó ṣe jáde nìyẹn. Ló bá ní bàbá Òjó Ìjẹ̀ṣà guilty bàjẹ́ ó wà lára àwọn tó kọ́kọ́ rí fídíò.
ó ní bàbá Ìjẹ̀ṣà gí ó ti bàjẹ́, ó ní mo lè ta ilé mi, mo lè ta kinní kan òun máa rán lẹ́wọ̀n. Inú wa bí gbogbo àwọn tára ṣì ń ta tá a fẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn ṣí mọ́ yín lórí. A ní kí ló dé gan-an, ṣóṣà ẹ̀ tẹ́lẹ̀ ni àtọ̀ọ̀tọ̀ kọ́líìgì ni yín, àbọ̀ síta drag Ìyábọ̀ Òjó, kí ló dé tó take ẹ̀. tó bá léèyàn discredit nǹkan òdìgbà téèyàn bá bọ́ síta tó bá lọ pariwo àbí tó bá lọ bú àwọn èèyàn. wọ́n mólè, wọ́n ní wọ́n fún ní placard, wọ́n kọ síwájú ẹ̀ pé olè ni, ó pààyàn, ó já olè. wọ́n ti convict ẹ̀, ó ti lọ sí prison, ó ti dé. ó wá padà wá ní òun kò ń ṣe pé òun jalè o, òun jẹ̀yàn lówó, òun ò san ni o, lọ́ fi pè òun lólè o. kí nìyẹn mean? ó mean pé ó ń sọ wípé ìjọba ò ṣiṣẹ́ wọn, ó mean pé ó ń discredit judiciary system ni. òdìgbà téèyàn bá bọ́ta tó bá sọ pé kinní kan báyìí ló ṣẹlẹ̀. now wọ́n ti convict èèyàn. apart from that, a rí wípé wọ́n sọ pé wọ́n fi orúkọ ẹ̀ sínú register kan. irú èèyàn yẹn tó bá máa bọ́ta wá sọ̀rọ̀, nǹkan tí mi fi ipò yẹ kó sọ ni pé well, mo ti lọ mo ti dé, Ọlọ́run ò ṣeun, n tó pamọ́ ojú Ọlọ́run ló tó. ìtẹ́ ní nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá feel disappointed ẹ má bínú. ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi pé bóyá ẹ fẹ́ kó mi sí wàhálà náà lẹ ṣe irú nǹkan báyìí, mo fà yín lé Ọlọ́run lọ́wọ́. but irú àwọn narrative tí ẹni tó wá fẹ́ máa push yẹn kò lè fly, ó kàn máa further get into trouble ni. because nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, bó nǹkan tó ń sọ yẹn kí ni nǹkan tó lè change. àwọn tó ń dárúkọ yẹn kí ni nǹkan tó fà á, kí ni nǹkan tó lè change. then ẹ̀yin tẹ́ ń blame Bíọ́lá láròjinlẹ̀. ẹ má gbàgbé pé bọ̀bọ̀ senior colleague ló jẹ́ fún Bíọ́lá. ṣé Bíọ́lá máa ní kó lọ record nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀, tí nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀ á wá ní pé kóun kọ́kọ́ gbọ́ná kóun tó fún ní platform ni. Bíọ́lá mo lè sọ fún yín categorically pé Bíọ́lá gan máa feel disappointed because nǹkan tó ń jáde ó lè má jẹ́ nǹkan tí Bíọ́lá gan expect, but at that point kò lè caution ẹ̀, kò lè stop ẹ̀ mọ́, because ẹ má gbàgbé pé nǹkan tó ń record ni, tó bá stop ẹ̀yin náà lè máa ní kó wà professional. pé kò sí nǹkan tó lè ṣe, ó fún ní kò sí nǹkan tó lè ṣe níbẹ̀ yẹn because senior colleague ẹ̀ ni. mi sọ pé Bíọ́lá náà kì í ṣe mistake, but kí ni ẹ fi pé ó yẹ kí Bíọ́lá ṣe? Bíọ́lá lè má expect nǹkan tó wá sọ yẹn pé nǹkan tó máa sọ nìyẹn. Bíọ́lá lè fi pé bóyá ó tiẹ̀ fẹ́ wá sọ pé ẹ̀yin olólùfẹ́ mi, mo ti bẹ̀rẹ̀ padà o, ẹ̀yin tẹ́ bá feel disappointed o, ẹ má bínú o, àwọn ẹ̀yin tẹ́ dẹ̀ fi pé kinní kan mo fà yín lé kóòtù Ọlọ́run o, bó bá jẹ́ bó ṣe rí nìyẹn o, nǹkan tí Bíọ́lá lè fi pé ó fẹ́ sọ nìyẹn. náà mo rò bóyá mo fẹ́ sẹ̀tẹ̀ ọ̀ pé kó wá sílé mi, mo dẹ̀ fi nǹkan sílẹ̀ pé mo fẹ́ wò bí o máa jalè, mo mọ̀ọ́mọ̀ sẹ̀tẹ̀ ọ̀. my dear, tó o bá kí n ṣolè, o ò ní jí nǹkan tí mo bá fi lẹ̀ náà. tó bá kí n ṣe olè, nǹkan tí mo bá fi set up, o ò ní jí, wàá wò wàá mọ́jú ni. tó bá kí n ṣe olè. but nǹkan tí n bá fi nǹkan ṣe tí mo dẹ̀ ti anticipate pé o máa jí tó jí, that means pé o concretize the thought mi pé olè ní ẹnìyẹn. mo dẹ̀ tábà ní pé wọ́n rubbish system. ara tó ṣe rubbish system ni pé ẹni yìí ti lọ, ó ti bọ̀. nígbà tó tún bọ̀ táwọn kan raise alarm pé wọ́n forúkọ ẹ̀ síbì kan o, ìjọba tún jáde wọ́n tún forúkọ ẹ̀ sí. kó wá ní wọ́n trick wọ́n ṣe kíní kan. It's like rubbishing the system if you don't know. kò dìgbà tí wọ́n bá jáde tó bá ní judiciary orí yín ò pé kéèyàn wá máa try láti máa manipulate pé okay ó yìn wọ́n. As much as ó yìn wọ́n, àwọn nǹkan tó ń sọ ó ń tẹ́ wọn. maybe ẹ mọ̀. ẹ fi Bíọ́lá lẹ̀, Bíọ́lá ò ṣe nǹkan kan tó bad, to be quite honest, because tẹ́ bá lọ bẹ̀ Bíọ́lá níbi tó wà, mo mọ̀ pé òun gan máa wà disappointed, but kò sí nǹkan tó lè ṣe torí pé kò lè sọ pé kó wá record ọ̀rọ̀ kó tó sọ síta. kò sí nǹkan tó lè ṣe. Bíọ́lá ò kì í ṣe necromancer, kò lè see through inú ẹ̀ láti mọ nǹkan tó ní nínú tó fẹ́ sọ. kò sí nǹkan tó lè ṣe, kò lè máa sọ̀rọ̀ lọ láàrin ṣòkó pa ṣó mọ́ lẹ́nu. no, mo wà sure pé Bíọ́lá gan máa wà disappointed, but kò sí nǹkan tó lè ṣe, kò dẹ̀ lè wá síta wá sọ pé kinní kan. So please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ fi Bíọ́lá lẹ̀, just leave Bíọ́lá out of it.
and the guy, I will advise you wípé ó ti lọ ó ti dé, máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlòmíì lọ tí ó bọ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sí àwáwí asán. Èyí tó ń ṣe yàwáwí asán ni. And gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Àwọn kan máa fi ojú ṣùnùkùn wú ọ̀rọ̀ ṣùnùkùn. Nígbà tó dé táwọn ìtàn forúkọ ẹ síbì kan, ẹnìkan wá raise alarm, ìjọba tún bọ́ta wá sọ pé wọ́n forúkọ ẹ sí. Tọ́n bá find ẹ guilty, wọn ò ní forúkọ ẹ sí, wọn ò ní fún ẹ ní stamp yẹn. So please, ẹ̀yin tẹ́ Nigeria ṣá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ fi Bíọ́lá lẹ̀, please, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ fi Bíọ́lá lẹ̀. Mo ò ṣakọ o, mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé. Sina, ṣọwọ́ nìkan ni kí ló ṣẹlẹ̀? Èwo ni black bonnet ọ̀ràn? You are being emotional. Ṣé o fẹ́ kó kí lè rí ẹgan tí bàbá Ìjẹ̀ṣà bá lọ sẹ́wọ̀n? Bàjà. Àwọn kan gan ṣì ń bàjà lórí ọ̀rọ̀ yẹn dọ́là. Àwọn yẹn kan ṣì kórìíra ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn dọ́là. Nítorí pé àwọn olólùfẹ́ yín ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣóyé. Àmọ́ ọwọ́ wa jábọ́ nígbà tí court sentence yín. We were actually waiting for the court to discharge and accuse you. Kan dé ẹjọ́ náà kan sọ wípé wọ́n set yín up ni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé court ò ń ṣe social media. Court ò ń ṣe TikTok, ò ń ṣe Facebook. Evidence, fact ni wọ́n máa ń base ìdájọ́ wọn lé lórí. Ẹnu wa wọ̀wọ̀ ojú tì wá nítorí pé a mọ̀ wípé òfin lágbára and òfin ò act lórí emotions. But àwọn controversy kan wà ńlẹ̀ tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní rò wípé ó lè jẹ́ set up lóòótọ́. Kó jẹ́ wípé ẹ̀yin àti princess ẹjọ́ mọ̀ sí kinní yẹn. Kó jẹ́ wípé ẹ̀yin nìkan kọ́ ló yẹ kó ṣẹ̀wọ̀n. Kó jẹ́ wípé ó yẹ kí princess náà wà lẹ́wọ̀n. Kó jẹ́ wípé mutual agreement ni. Ẹ̀yin méjèèjì partner in crime ni. A sọ wípé ẹ ṣe nítorí pé láti gbà tí court ti find you guilty lójú títí àwa olólùfẹ́ yín. Ibi tí mo lọ gan nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó wà ńlẹ̀ báyìí ni pé à ń wò wípé ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀yin àti princess lẹ́jọ́ mọ̀ sí. Ṣùgbọ́n ẹ̀rí tó bá fi síwájú court ní court máa gbófin lé. Ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀yin àti princess ló yẹ ká ẹjọ́ ṣẹ̀wọ̀n. Kò sẹ́ni tó sọ wípé Ìyábọ̀ Òjó ló rán ẹ̀yin lẹ́wọ̀n o. Ìyábọ̀ ò ní connection láti rán anybody lẹ́wọ̀n tí anybody ò bá gbà kẹ́ ẹ gbà. Ẹ̀yin náà fòye gbé. Tí Ìyábọ̀ Òjó bá ní connection àbí agbára láti rán anybody lẹ́wọ̀n. Ẹ mọ àwọn tí wọ́n ń bàjà, àwọn tán jọ ń jà. Ó ti yẹ kán gbàgbé gbogbo wọn sẹ́wọ̀n kan ti rot lẹ́wọ̀n. She doesn't have the connection. Emotion tó fi dá sọ̀rọ̀ yín, tó fi dá sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni àwọn èèyàn fi hàn pọ́nkán tó fi dá tiẹ̀. Kò sí níbi tán ti set yín up. Kì í ṣọ̀rẹ́ princess láti ilẹ̀. Princess ọ̀hún gan wá fojú ẹ̀ gbolẹ̀ tó lóun ò pé sọ̀rọ̀. Ìjà ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Ó kàn gbé kan rí ni nǹkan tí àwọn Nigerians tán fi sọ di ti ẹ̀ nìyẹn. Mo ṣàlàyé fún yín ni o. So gbogbo ìtàn wípé ẹ ṣe babysitter Festus àti Priscilla nígbà tán wà ní 1791 ìyẹn ò yẹ kó wáyé nínú podcast Bíọ́lá rárá. Do not try to look for pity by destroying others. Àti drag here enough. In fact, àwọn kan sì kórìíra ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn. Àwọn kan sì ń bàjà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn. So, but Nigerians are not stupid. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Bá a ṣe máa ń pawọ́pọ̀ báyàn jà tó, a ní common sense alọ́pọlọ. Nigerians will not because of that. Torí pé ẹ̀ wá pity party kan wá tún wá padà àti bàjà tó. Àwọn tó máa kórìíra ẹ̀ ti kórìíra ẹ̀ tó. Tí wá ní padà wá máa pariwo pé kìnìkan yín ní kẹ́ show wípé ẹ wà remorseful pẹ̀lú ibi tẹ́ ẹ lọ. Ẹ̀yin ní kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín for disappointing them. Ẹ̀yin ní kẹ́ move on. Káwọn èèyàn ṣàánú yín. Tó bá jẹ́ ìlú tó lajú ni. Tó bá jẹ́ ìlú tí ó nífọ̀n tó ní èkánná, ìlú tó lajú, ìlú tó fi wà ní. Bàbá Ìjẹ̀ṣà ẹ̀ ní lè ṣe nǹkan kan mọ́ lórílẹ̀-èdè yẹn. Because mi mọ̀ bóyá mo because ó wà lẹ́wọ̀n dọ́là. R. Kelly ó wà lẹ́wọ̀n dọ́là. Based on nǹkan tó gbẹ̀yìn náà lọ sẹ́wọ̀n ni.
so there's nothing ìka tó bá ṣe ò bá máa gé ni ẹ má tún lọ fẹnu kọ ẹ má tún jẹ́ kí podcast àti interview tì yín sọ́ràn ṣé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wàhálà míì ẹ tún fẹ́ kán gbé yín fún defamation or cyber stalking orí social media náà làwọn èèyàn ti máa pariwo free bàbá Ìjẹ̀ṣà kò sẹ́ni tó máa bá àbí ta ló bá yín débẹ̀ ńgbà yẹn ta ló bá yín ṣẹ̀wọ̀n ńgbà yẹn bàbá Ìjẹ̀ṣà ẹ jókòó yín jẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín tẹ́ bá nílò ìrànlọ́wọ́ ẹ sọ̀rọ̀ hóhà wípé ẹ nílò ìrànlọ́wọ́ àwọn olólùfẹ́ yín á ṣàánú yín ẹ má tún kó bára yín àní ìwọ náà Bíọ́lá oní podcast sọnù mi ì tí ì ní sọ̀rọ̀ ó jẹ́ sọ̀rọ̀ ẹ̀ Bíọ́lá ṣé o mọ̀ wípé ẹnu ti ń kùn ẹ́ tẹ́lẹ̀ rọra mi ì ní sọ jù bẹ́ẹ̀. ẹ ṣé kì í ṣe pé ẹ kàn fẹ́ kọ̀tàn míì lásán. irọ́ o. bàbá Ìjẹ̀ṣà. ọmọ Èkìtì. mi ò kì í ṣe pé mo kàn fẹ́ kọ́ lásán. ṣé ká wá kó láti ilẹ̀ ń gbà yẹn àbẹ́ ẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. ẹ já kó láti ilẹ̀ àwọn aráalé fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ní pàtó tó fi wá padà wá já sọ́pẹ́. ẹ ṣe rí mi ìfẹ́ n tí máa ń béèrè lọ́wọ́ òṣìkà èèyàn ni pé ṣó o gbà pọ́ lọ́hùn wà tó bá ti lè dáhùn pọ́ lọ́hùn wà ọ̀rọ̀ tèmi ti dayọ̀. ìyẹn òṣìkà èèyàn. ṣàmọ̀ pé ó lè fi gbogbo ara sọ pé mo mọ gbá mo mọ kíní kan mi ní gbà má bá fa ẹ pèdè kan lẹ́ẹ̀kan ẹni téèyàn bá sọ fún ẹ pé màá rán ẹ lẹ́wọ̀n ọ̀rọ̀ yẹn ló pa mí lẹ́kún nítorí mo wà ní police station ẹni yẹn wá sọ pé ìwọ ò ń ṣe báyìí sí mi ò ń ṣe báyìí sí mi ìwọ ò ń ṣe báyìí sí mi máa pẹ́ máa pògò ẹ̀ tí máa parọ́ mọ́ kọ́lọ́hún fìyà jẹ mí máa pa ẹ́ máa pògò ẹ̀ tó máa bẹ̀ mí títí tó bẹ̀ mí kí ni èjì ẹ̀ ń sìn náà bóyá bí 40 something tó bá bẹ̀ mí tí mo gbọ́ wá fún ẹ bí 27 pẹ̀lú máa kú sí. ọ̀rọ̀ yín ò yé mi o ẹ bá ń gbẹnu sí microphone yẹn dáadáa. ní police station a wà níwájú ọlọ́pàá àwọn ọlọ́pàá yẹn ń ṣe nǹkan kan. lórí ọ̀rọ̀ yìí. lórí ọ̀rọ̀ yìí arábìnrin yẹn wá ṣe báyìí sí mi lọ́kàn wá ní ìwọ. wọ́n ṣe báyìí sí mi wọ́n ṣe báyìí sí mi. ọ̀gá bóyá sì yẹn tí n bá fi kún tí mo sọ yìí kọ́lọ́hún fìyà jẹ mí ó ní ìwọ ṣe báyìí sí mi máa pa ẹ́ máa pògò ẹ̀ mo ti sọ pé gbogbo ọkùnrin tó bá bọ́ sí mi lọ́wọ́ máa finish wọn tó bá bẹ̀ mí tí mo kàn gbọ́ tó bẹ̀ mí tí mo kàn ṣàánú ẹ̀ wọ́n á fún ẹ 27 years mo bóyá ayé ìjẹ́ bóyá bí 48 pẹ̀lú máa kú sí dànù. ṣé ẹ jà ti tẹ́lẹ̀ ni. ẹjẹ ajẹ kí ẹjẹ ajẹ ẹ bá mi dókítà ẹ mọ nǹkan tí mo ṣe wá bí. mo mọ̀ pé sinimá yẹn máa di ṣíṣe tí n bá rí yín ẹ rí i pé pàṣẹ jókòó oríṣiríṣi kọ́ kò sí interview tí mo lọ tá a bá ṣe káyé rí wọn ò ní mọ̀ pé 75% àwọn tó wà lẹ́wọ̀n ni wọn ò mọwọ́ mẹsẹ̀. ẹnìkan ń béèrè mi bí pé yes or no ní pé gbá yes or no ńlá wo. òun náà mo ṣe dáhùn pé I am not a pedophile I am not a rapist kádàrá ló fàbùkù kàn mí. ẹ sọ ní yorùbá bàbá bọ́mọ yorùbá àtàtà ní pedophile tẹ̀sán yẹn mọ̀ ti tóbi jù lóyìnbó. rapist ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí ń gbọ́ wa ní ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀. ẹ máa gbọ́ dókítà mon ẹ ti sùn ní. mi sùn. ẹ mọ̀ wípé n tó bá fi ìyà jẹ̀yàn gbà mí ò ní gbóyìnbó ẹ̀ rí ọmọ ìlú òkè ò mọ tó ń pè ní rapist mi ò mọ tó ń pè ní pedophile ìgbà tó ṣẹlẹ̀ yìí náà ni mo gbọ́ kéèyàn ni mo fi kọ́kọ́rọ́ mọ́tò káàkì mo fi disflower ọmọ ọdún 7 káàkì irin. wọ́n mà ní fídíò wà tẹ́ ẹ ti jẹ́wọ́ pé tòótọ́ lọ ẹ ṣe onímọ̀ sọ pé ẹ jẹ́ kí n ṣe fíìmù yìí mi ní sọ jù bẹ́ẹ̀ lọ ṣe rí ẹ̀rù ò bà mí nǹkan ló ṣe mí ẹ̀rí tí mọ́tò yẹn bá dákú sí títì tí ò ṣiṣẹ́ àwọn èèyàn á tún máa wá park wọ́n á ní kí ló ṣe yín wọ́n á ní mọ́tò ẹ̀ á ní wọ́n á ní mọ́tò yìí ni nǹkan ń ṣe mọ́tò yìí kì í ṣe mọ́tò ni nǹkan ń ṣe ẹni tó ní mọ́tò ni nǹkan ń ṣe ibi tí mọ́tò dákú sí yẹn tó bá pe Èlísàdé pé kó gbé tuntun wá. wọ́n á gbé mọ́ yín wá.
tó bá jẹ́ pé engine láti dùgbẹ̀ pé dá wá fix ẹ̀ wọ́n na àwọn ò ní gbé wá ni. wọ́n gbé wá. kankan ò ṣe mọ́tò ẹni tó ní mọ́tò ló rẹ̀ tó bá jẹ́ pápó ẹ̀wú tó wọ́ wà lọ́wọ́ ẹ̀ wọ́n lè bá ń bẹ̀. I mean, what is this? Hello, Mr. Yinka Ifele, please help me kìnnìkan wọ́n á dẹ̀ gbé mọ́tò yẹn wá tuntun brand new wọ́n máa kówó yẹn síra wọn ni ọlọ́run máa fẹ́ ewu gbọ́yìn lọ́rọ̀ wa. ṣe rí. bàbá àjèṣà ní fẹ́rẹ́fẹ́ torí àwọn aráalé á fẹ́ bá yín sọ̀rọ̀ o ọ̀pọ̀lọpọ̀ á fẹ́ pè láti béèrè ọ̀rọ̀ kó má dàbí ìgbà pé mò ń ṣẹ́gi ìbò mò ń ṣẹ́wélé ǹjẹ́ lẹ lè sọ ní ṣókí fún mi bọ́rọ̀ yẹn gan ṣe bẹ̀rẹ̀ tẹ́ ẹ fi kọrin torí orin tẹ́ ẹ kọ ìrìn àjò yẹn lẹ fi kọrin bí ò tiẹ̀ ju bí ẹ ṣe kọ́ nínú orin ṣe lè ṣàlàyé ẹ̀ ní fẹ́rẹ́fẹ́ ẹ lóúnjẹ ni wọ́n fi tàn yín ṣálátẹnujẹ nìyẹn ni. Àtẹnujẹ náà wà ń bẹ̀ àtowó tí mo gbọ́ ṣe mọ̀ pé nǹkan kan ló bí nǹkan kan mi kì í fẹ́ dọ̀tí obìnrin ni mo ṣe gbà pé mo fẹ́ ṣe sinimá yẹn. ṣé sinimá náà pè fún yín ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. bó ṣe rí nìyẹn níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́ ó ní mo ṣe sọ bẹ́ẹ̀ níjọ́ tí mo fẹ́ wọ prison nígbà tí mo dé prison mo wá sọwọ́ báyìí àwọn correctional officer ní ṣé kò sí sórí ẹ̀yìn ni mo ní rárá mo ní mo gbé fáìlì mi fọlọ́run pé torí gbogbo adájọ́ ayé ti dá wọ́n ní mo jẹ̀bi gbogbo àwọn ìka ti dá sí wọ́n ní mo jẹ̀bi. ṣùgbọ́n wọ́n lẹ́yìn náà padà ṣe fídíò tẹ́ ẹ sọ pé tòótọ́ ni ẹ dáríjì mí. ẹ ṣe ìgbà tí ìyá tó yà ni mo wò pé kí n dà bí ọgbọ́n bóyá mo lè ìkan nínú àwọn tó ń nà ẹ ṣe dóde kí n ṣe fíìmù yìí ẹni tó ń nà mí ló fẹsẹ̀ ta mí báwọn ni àlàyé má bá godmother agi tó bá ti bọ́ tako kan bẹ́ẹ̀ tó bá sọ pé kíní kan sọ pé ó ti gbọ́ kan sọ pé kó má bínú sóyè ẹ̀ sìn ibi tèmi ti wọ́n ṣẹ́ nìyẹn èmi ò mọ̀ pé pákéjì ni ẹ̀gbọ́n mo ní torí wọ́n ní kẹ́ má bá godmother agi pé ṣe mọ̀ pé obìnrin ni tó bá ti jáde ńsìn kò kàn sọ pé kẹ́ má bínú tó bá sọ pé kíní kan wà ní má bínú má ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò mọ̀ pé sẹ́tọ̀ pé ó ní kí n sọ pé ó ní tó bá kàn ti sọ̀rọ̀ pé kí n sọ pé kó má bínú pé wẹ́nì tó bá sọ kó má bínú pé so bó ṣe dé wọ́n ti la nǹkan mọ́ mi lórí wọ́n ti lù mí ní nǹkan lẹ́yìn ibi tí mò ń bọ̀ kò sí nǹkan tí mo lè fẹnu sọ bàbá ṣe rí àwọn ọ̀jọ̀gbọ́n bíi ti nínú àwọn ọ̀rọ̀ tẹ́ bá mi sọ àjókòó akọ̀tàn yẹn nítorí mo fẹ́ kó jẹ́ ìdìdí tí n bá fi kún tàbí tí mo bá yọ kúrò mo fẹ́ kó jẹ́ ìdìdí bí mi ò bá sí mọ́ lẹ́ni á jẹ́ ẹ̀kọ́ àti ohun àtúwòtúnwò fáwọn nǹkan kan tó jẹ́ mo sọ nǹkan kan lẹ́yìn kan mo ní táwọn èèyàn bá wo sinimá yẹn ẹlòmíì tó ti sọ̀rọ̀ mi pé wọ́n sọ pé ṣe báyìí àyà ní Ọlọ́run dáríjì mi. ẹ sọ̀rọ̀ kọ́kọ́rọ́ lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n wọ́n ní fídíò kan wà tó tí wọ́n fi CCTV rìkọ́ọ̀dù níbi wọ́n ti ń bá yín bọ́ bàtà. bàbá. ṣé dókítà náà ni ṣé ìyẹn wọ́n hun ni àbí ara rìhásà ni. ẹ rí i pé Yomi Fabiyi ń jà gidigidigidi torí pé ó mọ ohun tó ṣẹlẹ̀ Abẹ́òkúta ni mo ti ń ṣiṣẹ́ mi ìmọ̀lé princess rí. Very good. It's over 8 years tá a ti rí wọn gbẹ̀yìn ó ní tó ṣe tá a fi lé nínú ẹgbẹ́ tá a fi lé nínú caucus mi ì ní sọ̀rọ̀ lọ́bẹ̀ mo ti ní mi ò ní sọ anything ẹ jẹ́ kí n gbó lè pẹ́ ó yá Ọlọ́run á ṣe mo fẹ́ ṣe sinimá yẹn sí sinimá ńlá tó kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kò sẹ́nu bí mélòó ni mo ti fẹ́ rojọ́ ṣé bí mo ti lọ jìyà ṣé bí mo ti dé ìyà oníyà kádàrá ló fàbùkù kàn mí tó bá jẹ́ pé mo gbọ́ sí Yomi lẹ́nu níjọ́ náà pé ẹnìkan fẹ́ meet mi kí n jẹ́ ká lọ ó ṣeé ṣe kí n bọ́ ó ṣeé ṣe kí n tún kú náà lọ́nà tírú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀ so gbogbo ń tẹ́ sọ yìí kò sí tí mo lè sọ ẹ lè gbọ́ àfi tí mo bá heart ní tó ṣẹlẹ̀ gangan nǹkan mẹ́ta ni mo gbọ́ tó yẹ kí n kó sí páńpẹ́ orúkọ gómìnà ìlú Èkó Babájídé Sanwó-Olú mo tún gbọ́ ọ̀rọ̀ owó kílẹ̀ táwọn ọlọ́pàá béèrè pé kí ni mo fẹ́ fi kámẹ́rà mẹ́rin ṣe the full camera gbogbo kámẹ́rà mi ẹ̀ mọ̀ náà gbogbo ẹ̀ ló bá lọ wọ́n ya gbogbo fọ́tò ẹ̀ torí ọjọ́ ìní àìmọye tó ṣẹlẹ̀ tó ń gan ò mọ̀ táṣìírí tuntun rẹpẹtẹ èmi ò lè sọ nǹkan kan lórí rédíò káwọn olólùfẹ́ mi àtẹni tó ń ṣe mọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í ṣọ̀rẹ́ wa o
wọ́n kàn máa fi nǹkan bojú wọ́n lè máa ní ẹ máa sọ báyìí ẹ máa béèrè èmi ò kò ta mí lára ṣebí mo lọ mo ti dé ẹ̀wọ̀n na your mate ibi tó ti máa gbàdúrà ò ti ní gbà prison ni mo mọ̀ ń tójú mi rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yọ pẹ̀lú ẹ̀wọ̀n ni mo fi ń sọ̀rọ̀ bàbá ẹ má ṣe hà kò sẹ́ni tó máa tẹ̀wọ̀n dé ibẹ̀ yẹn lè ẹ ní ṣẹ̀wọ̀n ayéfẹ́lẹ́ àmín gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi ẹ ní ṣẹ̀wọ̀n àmín ẹ mọ̀ pé tó o bá ṣe àwọn kírímínà tí ń sọ lẹ́wọ̀n pé àṣẹ ni nà àwa la lọ sọ operation yẹn ò lè purọ́ lẹ́wọ̀n àwọn ibì kan wà lẹ́wọ̀n tá a lè sọ síta ò lè purọ́ fúnra rẹ̀ ló máa jẹ́wọ́ ṣùgbọ́n tó o bá ṣe hìhìn ẹ ló máa pa ẹ́ torí tó o bá ń jìyà ìmọ̀dí ká imagine kéèyàn méèkánná kó fi gé ara ẹ̀ lọ́wọ́ kó dẹ̀ bu ẹ̀jẹ̀ sẹ́nu báyìí kó dẹ̀ máa fi ṣépè pé gbogbo ẹni tó mọ̀ bó ń ṣe débí báyìí ni kó ṣẹlẹ̀ báyìí ni kó ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ti dájú ẹ̀ tó ti mú sẹ́wọ̀n tó ti wà ń bẹ̀ bí 15 years tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. tó ń jìyà ìmọ̀dí. so àwọn nǹkan wọ̀nyí ẹni tí ò lọ kò lè mọ bó ṣe rí nǹkan ṣe mí ẹ má fi ṣàwàdà. bí ìfi ṣàwàdà. nǹkan ṣe mí ẹ wo tó pè yín jọ náà lọ́hùn-ún tí ó bá jẹ́ pé ẹ gbọ́rọ̀ sí yọ̀mí lẹ́nu ó ṣeé ṣe kó má ṣẹlẹ̀ ṣé ẹni tí bí ló pè yín pé kẹ́ ẹ máa bọ̀ lóòótọ́ pé oúnjẹ ti rẹ́dì. bí mẹ́sẹ̀gì ló fi ránṣẹ́. text message. Are you in town? I have a job for you. Both friend náà ló ń fẹnu ara ẹ̀ sọ pé mo ti send message sí lórí Facebook mo ti send sí lórí Instagram àsìkò àwẹ̀ láwà àwọn ọmọ mi ò sí around kí ló ṣẹlẹ̀ ó ní gbogbo ẹ wò ó ṣe rí kò sí tí mo lè sọ tó lè dàbí pé lọ ká ní pé ìjọba lè kíjọba máa lo adájọ́ mọ́ kí wọ́n máa lo lọ́ọ̀yà mọ́. kí ló dé. mo ti máa jẹ́ president ìlú ilé ni nǹkan tí máa kọ́kọ́ council ni pé ẹ máa lo bíbélì ẹ máa lo nǹkan kan tábàkàn ti débẹ̀ kò ní ìdìpọ́n gbóògùn wá ẹ kàn gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá tó dúró tó ń ṣọ́ adájọ́ ó yá ẹ rọ mi sí tó bá jẹ́ pé lóòótọ́ ni mo ṣe báyìí kó mú mi ìbọn ẹnì kejì náà tó bá jẹ́ pé báyìí tó bá jẹ́ pé ìmọ̀láre wájú mi Yinka mo ṣe báyìí kí ìbọn yìí kó pa mí níjọ́ kẹta ìwọ náà kó sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ mo parọ́ mọ́ ẹ fi ilẹ̀ kò ní í séèyàn lẹ́wọ̀n Ṣàngó kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ Ògún ò ní wojú anybody mo ti witness ẹ̀ rí ẹ mọ tó ń ṣe mí ẹ kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yìí ni kádàrá má fàbùkù kàn mí o bẹ́ẹ̀ ò bá léèyàn láyé ẹ wá ní mélòó lẹ fẹ́ kí n sọ tí mo bá sọ kan ẹ fẹ́ gbọ́ kejì tí n bá sọ kẹta ẹ máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ pọ̀ n tó ń gan ò mọ́ pọ̀ èmi dákẹ́ torí pójú obìnrin torí mi ò kí hàn tó obìnrin láyé mi lọ ṣàwàdà lọ dẹ́rìn pòṣónú lọ máwọn èèyàn kúrò ní ipò ìrònú la rán mi mo ti wáyé rí bàbá ẹ fi tàwàdà lẹ̀ mo ti wáyé rí èmi ni mo mọ̀ iṣẹ́ tí wọ́n rán mi ni mò ń jẹ́ yìí sẹ́ni tá a wá rán níṣẹ́ pé kó lọ pa àwọn èèyàn lẹ́rìn á wá pẹ̀lú àwọn tí ó máa fi ẹnu bọ orúkọ àwọn èèyàn jẹ́ kò lè pọ́síbù káwọn olólùfẹ́ mi mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ẹ jọ̀ọ́ mi ìmọ̀ tẹ́ bá ń gbọ́ mi níbi gbogbo all over the world àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn ẹkún ló ń sùn sẹ́ni téèyàn bá ṣe tó jẹ́ pé ó ṣe a máa rò lọ́kàn rẹ̀ pé bí ìyá ẹnu lọ jẹ ò ṣe nà bọ̀n tí ò bá ṣe yẹn ló le jù àwọn àwùjọ tó ti waste pé ó kù díẹ̀ káwọn kan mú ó kù díẹ̀ kí ròsùn dosùn ó kù díẹ̀ kẹ́yìn pọ́n dórí mo gba endorsement 7 from January to April mo wá láti ìlú òyìnbó kí wọ́n parí advert fún Lagos State COVID-19 pé kí n dẹ̀ padà èmi mi ti ẹ̀ rójú ẹnì kankan mi ì rójú obìnrin mi ì rójú anything pé kí n ṣe tọ́ kí n dẹ̀ padà náà ni
COVID-19 náà ni mo wá ṣe on the 19 náà ni mo kó sọ́wọ́. On the 19 lẹ lọ jẹun. ní the 19 náà ni mo lọ. ọmọ tán lẹ fi kọ́kọ́rọ́ já ń kọ́. ẹ má jẹ́ ń dáhùn bàbá ẹ má jẹ́ ń dáhùn ṣe rí. fídíò tí ó jẹ́ ti CCTV tí wọ́n ń bá yín bọ́ bàtà ń bẹ̀ ń kọ́. gbogbo yẹn pátápátá pákéjì ni ṣe báyìí ṣe bóun ló ṣe director ó dáa kí ló dé tí wọ́n fi doctor fídíò ṣé mi ni mo sọ ni àbádájọ́ ilé yìí ò ń ṣe pé bóyá à ń sọ̀rọ̀ ṣe bádájọ́ wà láyé Justice Taiwo ó tún dárúkọ wọn lórí ètò adájọ́ ò kì í ṣe Father Christmas tó bá gbé síwájú ẹ̀ ló máa dá ṣùgbọ́n ẹni tó rán mi lẹ́wọ̀n mọ́ra ẹ̀ arímájèlé wà náà ẹ̀ níkọ́ ikọ́ ti san Yinka ò ti sùn. mi sùn. májèlé ò sàn. mo kì í bí èèyàn bá ní torí pé ọkọ̀ ló pa òun ọkọ̀ gbá òun ò ní ọkọ̀ mọ́ ọkọ̀ náà ni wọ́n fi gbé lọ sí hospital mi ò kóyan yín kéré ẹ̀yin obìnrin ṣùgbọ́n àwọn kan ń bẹ tá a gbọ́dọ̀ bá dòwò pọ̀ àwọn èèyàn kan dájú ó dá ẹ jẹ́ kí n ṣọ́ọ̀kì tí ọ̀gá ọlọ́pàá kan bá sọ pé bàbá Ìjẹ̀ṣà you have to forgive me o I have offended your spirit tomorrow is Wednesday I'm not coming to work I'm going to church I don't know how I'm not a fan so she just came ẹ̀dẹ̀kàfilẹ̀ bàbá mi torí ẹni mi ṣe interview torí pé ẹ̀yin lẹ pè mí ó bá mi lára mu mo ti lọ jìyà yẹn kì í ṣe pé mo fẹ́ wá wí. now ibi tí mò ń bọ̀ tí mo fẹ́ ká parí ẹ̀ sí káwọn tó wà nílé tó máa bí yín léèrè ọ̀rọ̀ ni pé ó ti wá já sọpẹ́ báyìí ẹ ti lọ ẹ ti bọ̀ ẹ bọ́mọ jẹ́ bó lẹ ṣe bọ̀ ṣe ẹ sáàfù jail time yín pé ni àbí ẹ kàn rí àánú gbà. irọ́ wọn tó ṣẹlẹ̀ rèé torí life imprisonment ló fẹ́ fún mi. ó já sọpẹ́. ṣùgbọ́n nígbà tí wọ́n wá lọ sí appeal ni wọ́n tún wá da gbogbo nǹkan yẹn nù pé mi ò rape wọ́n yọ rape kúrò wọ́n yọ defilement kúrò wọ́n yọ gbogbo ẹ̀ wọ́n ní ṣùgbọ́n torí pé mo fọwọ́ kan ọmọ yẹn pé harassment ni òun ni wọ́n á fún mi ní ọdún 5. ẹ dẹ̀ sáàfù ọdún 5 pé. mo sáàfù ẹ pé. ọdún yín pé pérépéré. pérépéré. lẹ fi kúrò ń bẹ̀. kódà mo pé ìgbà tó pé ni wọ́n tì mí ta kò lè lè ojú mi rí. 08032321059 08077771059. ìbéèrè wo lẹ fẹ́ bi bàbá Ìjẹ̀ṣà olólùfẹ́ yín ni ṣùgbọ́n ká tó lọ bẹ̀ yẹn náà ẹ jẹ́ kí n kọ́kọ́ fàsìkò yìí pàrọwà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà àtẹ̀yìn olólùfẹ́ òṣèré orí ìtàgé ó ti lọ ó ti bọ̀ ó ti kọ́ ẹ̀kọ́ ó sì ti kọ́gbọ́n bó o ní ó ṣe dìde padà má sunkún má bọkùnrin jẹ́ bó o ní ó ṣe padà ó fẹ́ ṣe sinimá ẹ̀ ó dọwọ́ yín ó dọwọ́ Ọlọ́run o àtìlẹ́yìn yín ńlá ń fẹ́ láti tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ yìí bàbá Ìjẹ̀ṣà má bọkùnrin jẹ́. hello. ẹ kú dédé àsìkò yìí o. pé ètò yẹ sà. orúkọ yín bọ̀lẹ́ tí ń pẹ̀. mo bá wọn dúpẹ́ gan ni o. mo bá wọn dúpẹ́ o. kódà mo gbé ètò wọn tẹ̀mí gan mo lè ń sun ẹkún. mo bá wọn dúpẹ́ mo bá wọn dúpẹ́ mo ò tẹ̀lé rí rẹ́wọ̀n lágbára Ọlọ́run. àmín ẹ ṣeun. mo bá wọn dúpẹ́. ẹ̀rí tó burú jù láyé ni kí èèyàn ó dúró aparọ́ mọ́ ni takoni lójú ẹni kó tún máa béèrè pé bàbá Ìjẹ̀ṣà ṣé bàbá máa wá máa parọ́ mọ́ ẹni ẹni tó ń parọ́ mọ́ èèyàn tó tún wá ń sọ pé ṣé bàbá wá máa parọ́ mọ́ ẹ Yínká Ayéfẹ́lẹ́ mi lè parọ́ mọ́ ẹ náà àwọn òde ń sọ pé ṣé bàbá wá máa parọ́ mọ́ ẹ nígbà tó sì mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ. hello. ẹ káalẹ́ sà. ẹ kú dédé àsìkò yìí. yes sir. mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbà àkọ́kọ́ ni tí máa wọlé torí mo sọkún gbà tí mò ń gbọ́ púrógíráàmù bàbá yìí. orúkọ mi ni Evangelist Adédìran láti Sẹ̀lẹ̀ Rainbow.
sà ṣèbí nítorí ògo ni o nítorí ògo ni òun tójú ológo bá rí o nítorí ògo ni sà ẹ má jẹ́ parọ́ fún yín sà ìwú tó tún tèmi náà ti rí nílé ayé mi tí n bá ní tẹnubọ̀ tí n bá ní kí n wá sáfẹ́ ayéfẹ́lẹ́. ẹ má sunkún mọ́. ṣé rí nǹkan tójú bàbá yẹn rí mo gbàgbọ́ wípé nítorí ògo tí bàbá yẹn ní ni ṣé nǹkan tí mo sọ fún yín tí yé sà ẹ jọ̀ọ́ ẹ àpíìsì àwọn èèyàn ẹ fi account number síta ohun tí irú wa náà bá nípa kò bá jẹ́ tọ́rọ́ kò bá jẹ́ kọ́bọ̀ a fẹ́ kí fíìmù yẹn jáde ó máa jáde lágbára Ọlọ́run ṣe ayéfẹ́lẹ́ lọ́wọ́ Ọlọ́run á ràn bàbá yẹn lọ́wọ́ ẹ̀mí rẹ̀ ó kù lágbára lọ́wọ́ àwọn aláàánú á dìde lágbára Ọlọ́run. nítorí ògo ni ògo tí wọ́n rí pẹ̀lú bàbá yẹn ló fẹ́ kógo yẹn wọlé lójijì ìrọ̀lẹ́ ni wọ́n ń pa ẹnikẹ́ni tó bá fi bí san eré ibi ò ní kúrò nílé according to Bible says. ẹ ṣeun sá. hello. hello. hello ẹ kálẹ́ o. ẹ kú dédé àsìkò yìí o orúkọ yín bọ̀lẹ́ tí ń pè. ẹni square ló ń sọ̀rọ̀ láti ìlú tuntun. ìlú tuntun lẹ ti ń pè yìí. bẹ́ẹ̀ni sà. ok ìbéèrè yín. ní olóòtà after àtúnlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá Ìjẹ̀ṣà wọ́n kó ewu àkóyọ Ọlọ́run ṣeun mo bá wọn dúpẹ́ ogun tó ti ṣe òní gbérí mọ́ o. mo gbàdúrà lórúkọ Jésù Ọlọ́run á gbé wọn dìde ní agbára Ọlọ́run. àtìlẹ́yìn mo bá wọn dúpẹ́ o wọ́n kú oríire o. àtìlẹ́yìn ẹ̀yin olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ló kù báyìí o. hello. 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 yes sir. hello. yes sir. ẹ kú dédé àsìkò yìí orúkọ yín sà ẹ yí rédíò yín lẹ̀. Ọláṣílẹ̀ ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú Òde. yes sir. àwọn èèyàn mò ń wo kọ́mẹ́ǹtì àwọn èèyàn ẹni ìjà òde bá ní pé rẹ̀ lọ́kùnrin ìjọ tí wọ́n bá parọ́ mọ́ èèyàn lèèyàn máa mọ nǹkan tójú òun rí ìjọ tí wọ́n bá ń sọ nǹkan téèyàn ò ṣe lèèyàn máa mọ̀ ṣùgbọ́n ẹja bá bàbá Ìjẹ̀ṣà dúpẹ́ títí wọn kò ní gbé lórúkọ Jésù ìjọ tí àwa rí orú ẹ̀ ìjọ yẹn la mọ̀ pé ayé wà nǹkan téèyàn ò ṣe tí wọ́n dẹ̀ ń sọ pé ó ṣe tó dẹ̀ ń takò mí ní station níwájú DPO ọ̀rọ̀ tí mi wọ́n mọ̀ ṣe so táyé bá fẹ́ mú yàn àní pàkúta àní kò sínú pàkúta ayé lórúkọ Jésù ní bàbá Ìjẹ̀ṣà fún mọ́kàn kó tẹ̀síwájú ayé wọn wọ́n á ránú gbà ọ́. àmín bọ́lá ìyàbọ̀ ní sùúrù ọkùnrin ni ọmọ bọkùnrin jẹ́. hello. hello. ẹlẹ́dàá mi lọ jà. hello. hello. hello ẹ kálẹ́. yes sir. adélọ́dà sí mi láti ṣe. mo bá bàbá yẹn kẹ́dùn púpọ̀ kò sí èèyàn tí a gbọ́ tó bá jẹ́ àbí àwọn tó lè jẹ́ ẹ̀ tó lè lórí ẹ̀jẹ̀ ní ọ̀la rẹ̀ o á kà ní. ìgbà má sọ kó má bàbá Ìjẹ̀ṣà Ọlọ́run ti gbèjà yín jà ṣe understand. ó ní lẹ́sẹ̀ tí gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn tó ṣe lé náà kájú sáyé kọ́dẹ̀ kí kálukú náà máa rántí gbogbo nǹkan tó bá ṣe pé òun bímọ o àtàkó kò lè kọ́ ọmọ ẹ̀wọ̀n náà dùn. bàbá Ìjẹ̀ṣà ọ̀nà ẹ̀ tún là sí ni wọn kú Yínká ẹ kú ṣe ẹ rí gbogbo question tẹ́ bí wọ́n léèrè wọn lè dá reason ni wípé wọ́n ti ní project fún kínní yẹn ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe jáde kí gbogbo wa support wọn láti bá wọn bò ó kára láti lè help wọn ní láti get him back on track. ọ̀rọ̀ àwọn ààrẹ yìí náà lọ́wọ́ ká ẹ kú ṣe. bàbá Ìjẹ̀ṣà ṣé téèyàn bá fẹ́ ṣé sponsor tó máa gbé tán lẹ̀ ń wá àbí láti fọwọ́sowọ́pọ̀ kẹ́ gbé fíìmù yìí jáde. ẹ wo bó jẹ́ pé èmi ò wá pé dandan kan wá kó yẹ pé àwọn investor tó yẹ pé a lè torí mo fẹ́ ṣe dáadáa kì í ṣe pé mo fẹ́ ṣe fún generation yìí nìkan nǹkan bẹ nínú mi nínú tó ṣẹlẹ̀ yìí tẹ́ni tó bá mi ṣe fagan ò mọ̀ ok ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ ó dáa ẹ jẹ́ kí n sọ kankan
ó kò jẹ́ pé mo dákẹ́ bó bá ṣe ń bú mi tó ń sọ̀rọ̀ mi ì sọ̀rọ̀ mo mọ̀ dí tí mi ì fi sọ̀rọ̀ nítorí pé n ta bá ti mọ̀ ta bá ti gbọ́ n ta bá ti mọ̀ wọ́n ní Dàmọ́lá Adékọ́lá ó kọ statement pé lóòótọ́ lòun bọ́mọ yẹn sọ ara àwọn tó ń bọ́mọ yẹn sùn yẹn tó jẹ́ boyfriend ó ní ṣùgbọ́n òun ò befriend di minor ó nítorí minor kì í lákàntì ó ní kò dẹ̀ kí ní Instagram ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ sí ń bẹ̀ inú sẹ́ẹ̀lì ló ti sọ tó jókòó mọ̀ mí ó ń sọ fáwọn èèyàn kò mẹ́yìn mi àwọn ọlọ́pàá Nàìjíríà tíjọba bá lè láòdù wọn díẹ̀ a máa gbádùn ọlọ́pàá Nàìjíríà o ọlọ́pàá Nàìjíríà wọ́n máa ìjọba train wọn o kankan ló ń ṣẹlẹ̀ o tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ tó máa fẹ́ ṣiṣẹ́ ǹjẹ́ mọ̀ pé ibi tó fi mí sí nínú pàǹtí àárín àwọn ọlọ́pàá tá a rò pé kírímínà ni wọ́n ẹ wo ọlọ́pàá Nàìjíríà. wọ́n gba information. ṣé ẹ mọ àlè mọ kankan wọ́n kàn sọ pé àwọn àfẹsí mi ẹ bọ́ síbí àwọn ọ̀dà asílẹ̀kùn fún mi wọn kálukú so everybody wá ń jábọ́ lọ bọ́bọ́ yẹn wá sọ pé tẹ́gbà wá mú mi kúrò ń bí máa já nǹkan tàbí lè fi jó èmi ò befriend minor o because ó lákàntì mo dẹ̀ ń send owó sí o Dàmọ́lá ló sọ bẹ́ẹ̀ Adémọ́lá ẹ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀ nínú prison tó ọmọ yẹn ò lẹ́bi torí kò befriend di minor báwo lọ́wọ́ ṣe di minor gbogbo ń tẹ́ fẹ́ gbọ́ ẹ jọ̀ọ́ ká ní mo ní tí mo lè ta ni mi ní bèrè wọlé ọkọ̀ máa kọ́ sáré ṣiṣẹ́ yẹn tá a bá wá ṣe é tán gbogbo àwọn òsìkà ẹ̀rí gbogbo wọn sá lọ ni àwọn tó wá bẹ̀bẹ̀ ń prison ńkọ́ ṣé mo tún purọ́ Kirikiri correctional center ẹni tó ẹ̀dì ẹ̀ ń sìn Chief Ayétìlọ́tán mo parọ́ mọ́ yín ẹ̀yin lẹ́wà ń bẹ̀ nígbà táwọn ọmọ yẹn wá tán ní wọ́n kàn ní ká máa kọ nǹkan lórí nẹ́ẹ̀tì fún yín ní àmọ́ yín rí ẹ̀rẹ́ èpù wa o wọ́n promise 1,250,000 wọ́n dẹ̀ láwọn máa fi wá sínú movie tí mo bá tún parọ́ kẹ́lẹ́dẹ̀ tó fi yà jẹ mí bàbá Ayétìlọ́tán tí mo bá parọ́ mọ́ yín ẹ text message sáyé fẹ́lẹ́ pé Ìjẹ̀ṣà máa parọ́ èèyàn sáà ní lọ sí prison kò má ní gbogbo rẹ́kọ̀dù ẹ tó bá wá gbogbo message gbogbo ẹ kò sí security tó wà ní prison kò sí Lasso Rock so èmi ò fẹ́ tí máa ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo bẹ̀ bá mi bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ mi kì í ṣe pé mo fi ṣègbéraga ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé yẹn náà ni máa ṣe tí mi ò bá ṣe kò lè èmi ní nǹkan ṣe kì í ṣẹ̀yìn. kí ni phone number yín. phone number mi. àbí báwo la ṣe fẹ́ ṣe. Ọlárẹ̀wájú omi rọra pẹ̀lẹ́. kí lẹ sọ pé kí lẹ béèrè phone number mi. phone number. okay 080 3